لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. Eti a ma fi sinra wa ni wiwa ile ti yawa yi o na ni gbolohun ti anabi fi le to je ogun fun gbogbo musulumi adura na si ni atawa ta fe travel ta fe lo Nigeria abi lobo mi abawa ta fe sodun le latori wa awon omo wa omo omo wa iyawo wa ebi wa lori gbogbo aniyan ti gbogbo wa ta fi siwaju Olorun lara faizi wa a ko sinu oro kan yen pe rabbana la tuzigi qulubana ba'da izi hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Ẹni tó wà ní Nàìjíríà bí táwọn afọ àparí sí gan-an eré irú eléyìí tá à ń jẹ yí ọ̀pọ̀lọpọ̀ ò jẹ́ táàbà ní purọ́ tanra wa fẹ́ tó lójúnú jọ̀mọ́ wa lamẹ́ríkà ní gbogbo bí tí lùtùfù láì wà lórí ti ṣígágò tá bẹ́mí wà láì àjèrè gbólóhùn tí ọlọ́run fà nọ́bí yẹn láwà máa fi kan èrè yẹn mọ́lẹ̀ pé kọ́lọ́run mọ́ gbà lọ́wọ́ wa. Ibi táà ti mọ ṣọ̀pọ̀lọpọ̀ ajo táà mọ náwó táà mọ ná wàhálà táà mọ ná gbìyànjú táà mọ lọ táà mọ bọ̀ ẹ̀wọ̀n tọ́lọ̀ ṣe fún wa. Eléyìí ti jẹ́ kó yé wa wípé jọ̀mọ́ wa ní Chicago ń bi kò lè kú mọ́ láíláí kò lè kú mọ́ láíláí. Ìdáná bá ń ṣe tí àwọn ọmọ bá ti tẹ́wọ́ gbà tọ́lọ̀ bá ti fi ran àwọn ọmọ ọlọ́run tí wọ́n ti tẹ́wọ́ gbà orí Ọlọ́run ni. Bàbá ìmọ̀ adúpẹ́ fún yín Ajab Latif adúpẹ́ fún yín bàbá Faiz bàbá Lawal Ajab Lafiz gbogbo adúpẹ́ fún yín. Eléyìí tí a ṣe ogún àwọn ànábi Ọlọ́run lélẹ́yìí ogún àwọn wàlẹ́ Ọlọ́run lélẹ́yìí kọ́nà kó máa mú wà kú ọbẹ̀ gbogbo àwọn ọmọ wa tí wọ́n lídìí iṣẹ́ yìí eléyìí ó ìwúrí ńlá ni èyí tó kú bẹ̀rẹ̀ Ọlọ́run wọ́n ti fọ̀nà mọ́wọ́ Ọlọ́run wọ́n sì wà lọ́nà Ọlọ́run wọ́n sì wà lọ́nà ọmọ Ọlọ́run. Nǹkan kan bí kankan tí ó tún ju àlùbáríkà Kùránì lọ Ọlọ́run má tún jẹ́ ohun wa Ọlọ́run àlùbáríkà Kùránì ó ti ṣàn dọ́dọ̀ wa ó ti ṣàn kárí wa ó ṣàn sínú ilé wa àlùbáríkà Kùránì Ọlọ́run ìyọ́kù nọ́rọ̀ wa ìyọ́kù nọ́rọ̀ wa Ọlọ́run. Nígbà tá nàbí tara ọní Islam ó jèrè Islam ó gbòrò fún mi láàrídájú ọlọ́run nínú àwọn àrídájú òun náà ni rọ́bà náà yìí rọ́bà náà látún sí kíkù lóòbà náà bàdà ìsì àdáyétà náà lẹ́yìn tó ti fọ̀nà mọ́ wa má tún ṣe wà lọ́nà ọmọ ọlọ́run wàá bò lànà mílàdó kàrà mọ́tà ìdáka tani wàá ètí gbogbo ẹ̀dá ọmọ wa ṣe wàhálà sí ọlọ́run àmú fáwa nírọ̀rùn abúlànà mi ládùnkà ràhmátàn ìdí jẹ́kẹ́ gan látọ̀dọ̀ ọlọ́run bá pín fún wa kíni wọ́n ní kíni jẹ́kẹ́ kíni jẹ́ gbogbo rámọ̀ ti bẹ́nu àlùkùránì ìkí ànábì ni ó ti pín kí ànábì fún wa ọlọ́run àti ìlàrú dájú pé àwọn ọmọ wa ti yan wọ́n ti yanjú o wọ́n ti jèrè o àwọn eré wa ọlọ́run gbà lọ́wọ́ wa ọlọ́run. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run wọ́n bèèrè títí abúlànà mi ládùnkà zìníyà táǹtọ̀ yíbàtà ìdáka àtàlùwàhà. Ó máa ń lágbára gan lọ́dọ̀ àwọn ènìyàn Ọlọ́run kọ́ mọ́ ó ṣe téèyàn ṣe ilé ìtọ́ ti ṣe fún wa ìtọ́ ṣe fún wa ní lùtùfúláì iṣẹ́ wo ló kù tá à ń ṣe lùtùfúláì sí tọ́lọ̀ wọ́n pe àwọn ọmọ yìí sí tí ó ti yé wọn báyìí gbogbo eré àpátápátá bẹ́ẹ̀ tó bá wo bí wọ́n ṣe gbé fátìmì bá rí kalẹ̀ yóò mọ̀ kó le ẹ tó bá mọ bí wọ́n ṣe gbénu níyà kalẹ̀ èèyàn mọ̀ kó le síbẹ̀síbẹ̀ bí english àti lárúbáwá bí ò ṣe jọra wọn tí gbogbo ẹ lọ́pọ̀ ọlọ́run sì fi yí àwọn ọmọ yìí látòrí àwọn ọmọ tí wọ́n lè dé iṣẹ́ fún wa yìí àtàwọn tí wọ́n tún wà lè kí ó lọ́wọ́
àtàwọn tí wọ́n tírèdì kódà àwọn tá a ṣẹ̀ṣẹ̀ bí tí wò tá a ti fẹ́ ṣe wọ́n sí ilé kíhù gbogbo àti wọ́n bá ti débẹ̀ ọ̀nà yíwọ́ ọlọ́run ọlọ́run ẹ̀yìn náà ọlọ́run díkà gbàlagbà yìí kò máa jẹ́ ti dáadáa lọ láíláí tán bá díkà lára gbàlagbà máa jẹ́ ti dáadáa lọ láíláí òun náà ni àlùbáríkà òjì kó dọ̀rọ̀ ènìyàn ẹjọ́ bá ti ń dàgbà lọ́tà àlùbáríkà ẹ̀ bá ti kú àwọn ọmọ kéékèèké kọ̀ọ̀kan wà wọ́kọ̀ gbà sẹ́gbẹ̀ẹ́ ni pé àwọn bàbá yẹn ti dàgbà àlùbáríkà yín gbogbo bàtáyé bá ń jáyé ọlọ́run yóò mọ̀ ṣàlékún ẹ̀ bàbá wa sùràjù dì ohun ọlọ́run ó forúkọ yín bá yín lò ànábì ní jẹ́ sìràj ànábì lòtùpà ànábì ní ìmọ́lẹ̀ tó káàkiri gbogbo ayé wá sìràjà mùnira ọlọ́run bá tó ṣe ibẹ̀ láti jọ ìtẹ́ ìbàjẹ́ tẹ́ẹ̀tẹ́ tẹ́ẹ̀tì ìfẹ́ àwọn ẹ̀dá ìfẹ́ ọmọ kékeré àgbàlagbà òfin obìnrin ń pọ̀ sí lórí yín ni ọlọ́run lópin ìgbà táyé bá jáyé bẹ́ẹ̀ bá ṣe ń dàgbà sí ọlọ́run ó mọ̀ tuntun fẹ́ràn ọlọ́run nípa pé ẹnìkan ní tó alájì olóye bàbá ọ̀dọ̀ fi wọ́n ní pọ́lísì ṣùgbọ́n ọlọ́run ṣe wọ́n.